Yẹ ká kí hallelujah fún ẹni tó dáyé àti ọ̀run. Let us shout hallelujah unto the one that created heaven and the Yẹ ká earth. kí hallelujah fún gbogbo ẹni tó ní gbogbo ògo. To shout hallelujah unto the one that hold all glory. Fún ẹni tí gbogbo ògo ń bẹ lọ́wọ́ rẹ̀. The one that all glory belongs to Fún him. ẹni tó dáyé àti ọ̀run, fún ẹni tí ó kú lórí igi àgbélébú. For he that created heaven and the earth and the one that died on the cross of 7 big Calvary. hallelujah, I want to go. Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ ká wà nínú ẹ̀mí. Let us be in the spirit. You are the awesome God, Oh yes. Almighty God. I will praise your name. You are the awesome God, Almighty God. I will praise your name, Jehovah. I will praise your name, Jehovah. You are the awesome God. You are the awesome God, Almighty God. Father. I will praise your name. You are the awesome God, Almighty God. I will praise your name, Jehovah. I will praise your name, Jehovah. Ohun ayé kú fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kú fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ké pe ògo rẹ̀. Kí ló wá ń ṣe mí tèmi ò ní lè máa júbà rẹ̀ o. Ọ̀run ohun ayé kú fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kú fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè máa júbà rẹ̀ òye. Bigger than what people say, Jehovah. Bigger than what people say. You are bigger than what people say, Jehovah. Bigger than what people say. Ẹ jẹ́ ohun táyé pé ń lọ alágbára. Ẹ jẹ́ ohun táyé pé yín lọ. Ẹ jẹ́ ohun tó ṣó pé ń lọ Jehovah. Ẹ jẹ́ ohun táyé pé yín lọ. Torí pé Ẹ lágbára, ẹ tóbi jù. Ẹ jẹ́ ohun táyé pé yín lọ. ẹ lágbára, ẹ tóbi jù. Ẹ lágbára, ẹ tóbi jù. Ẹ jẹ́ ohun táyé pé yín lọ. In Jesus' name we worship. Ní orúkọ Jésù la fìyìn fún. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ agbára yìí. We thank God for the night of power. Ẹ̀yin ọmọ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ògo àti agbára rẹ̀ lórí ayé wa. Children of God, we thank God for his glory and power over our Má lives. gbàgbé o, ọ̀pọ̀lọpọ̀ ti kú, wọ́n ti lọ. Don't forget, many has died. Ṣùgbọ́n Ọlọ́run tó jẹ́ kí èmi àti ẹ wà láàyè lónìí, ògo ni fún orúkọ rẹ̀. But God that make you and I to be alive today, glory to his name. Nítorí díẹ̀ yìí la ṣe dá gbogbo ògo fún padà fún ní wákàtí. Because of this reason, we turn all glory back to you at this hour. A dúpẹ́ fún Ọlọ́run fún ohun tí ó ṣe ní àṣálẹ́ òní. We thank God for what he's going to do here tonight. Má gbàgbé àṣálẹ́ iná la wà yìí o. But don't forget, it is a night of fire. A ṣe ń tẹ̀jú lọ nípa àkọ́rí wa tá a ṣe ń bá lọ. We still continue on our topic, Ibùgbé ìkà ní ilé ayé. the inhabitant of the wicked. Apá karùn-ún la wà yìí, ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God, we are in part 5. Àwọn àṣírí kan wà tí ó ń lọ lọ́wọ́ nínú ẹ̀mí ní àkókò yìí. There are some secrets going on in the spirit at this moment, Pàápàá jùlọ lórí ayé àwọn ọ̀dọ́. especially over the youth.
ẹkún jáde lójú mi gan nítorí ayé táwọn ọ̀dọ́ ń gbé ní àkókò yìí. Weeping is coming out of my eyes because of the life that young people are living nowadays. Mo ní ọkàn mi gbọgbẹ́ gan fún àwọn ọ̀dọ́ àkókò yìí. Because my heart is full of pain for the young one of this Ní era. gbogbo ìgbà ni ògo wọn ń wọ mi. That all the time their glory are sinking. Ẹ wọ ọmọ kan tí wọ́n fi hàn wá nínú TV ní ẹnujọ́ mẹ́ta yìí. Look at that young person he show us in 2 days. Ọmọ obìnrin ọmọ 24 years tó ń pè ní Tolúlọpẹ́. That young lady being called Tolulope. Òun lóbìnrin àkọ́kọ́ tó wọ́kọ́ wọ helicopter ní Nàìjíríà. The first ever lady in Nigeria even to drive helicopter. Ẹ wo bó ṣe kú bí adìẹ. Look at the way she died like chicken. Pàápàá jùlọ àwọn èèyàn náà ń kú bẹ́ẹ̀ tó ń kú tògótògó. Especially most people are dying with their glory. Ẹ̀yin ọmọ Ọlọ́run mo fẹ́ kẹ́ gbọ́ mi yékéyéké ní òru òní. Children of God, I want you to pay attention to me Gbogbo tonight. ẹ̀yin ọ̀dọ́ tí ẹ bá ń gbọ́ mi ní àṣálẹ̀ mú kí n kó rire. And all those youth listening to me tonight, I congratulate you. Ẹ jọ̀ọ́ ẹ gbé ọwọ́ méjì sórí yín ẹ̀yin ọ̀dọ́. Now let the youth put their hands Ẹ on their sọ head. gbólóhùn àṣẹ ọ̀rọ̀ yìí. Say this word of authority. Olúwa, Say, oh Lord, ògo mi ò ní wọ mi. my glory shall never be seen. Ẹ sọ 21 times, want to go. Say 21 times to go. Ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ ògo mi ò ní wọ mi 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 ògo mi ò ní wọ mi. In Jesus' name, our Lord. Amen. Ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ wo bí àwọn ògo ṣe ń ṣègbédárùn ní ilẹ̀ aláwọ̀ dúdú lákòókò yìí. Children of God, look at the way glory are being perished in the black man race. Pàápàá jùlọ tó bá ibi tó ògo pọ̀ jù sí tí wọ́n sọ fún wa ní ìgbà kan. Especially where they're full of glory that they told us sometimes back. Nínú sàárè ni ògo pọ̀ jù sí. That inside the grave. Wọ́n ń kígbe tọ́tàn pé ògo mi dà, ìsàkú ń pariwo. Even the grave and pit is shouting, where is my glory? Ẹ wo ayé àwọn ọ̀dọ́ ní àkókò tí a wà yìí. Then look at the life of young people nowadays. Àánú ń ṣe mí lọ́pọ̀lọpọ̀ nítorí pé wọn ò mọ ibi tí wọ́n ń lọ. I pity a lot because they don't know where they are going. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ní ayé wọn ti bàjẹ́. A majority of the youth that their life are being Ẹ wo púpọ̀ ní wọn ṣiṣẹ́ aṣẹ́wó. Majority of them are full of prostitutes. Àwọn míì wọ́n mu gbó, wọ́n mu sìgá. Some smoke Indian and cigarettes. Èmi ń jalè, èmi a máa bọ́ sí hòhò bá a dẹ̀ máa rìn láàrin àwọn ènìyàn. Some they are full of stealing, while some they go naked. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n máa kọrin burúkú tó ń lọ lọ́wọ́ ní àkókò yìí. Even most of them they sing this worldly song going on now. Wọ́n fi ọ̀wọ̀ fún òbí mọ́ àtàwọn tó jù wọ́n lọ. There is no honor for their parents and the elder ones. Ẹ wo àwọn àgbèrè bó ṣe ń lọ káàkiri lórí ilẹ̀ ayé lákòókò yìí. Look at the way prostitution, fornication, adultery is going up and down. Ẹ wo bá ṣe wọn ná ẹgbẹ́ òkùnkùn lọ àwọn ọ̀dọ́ àkókò yìí. Look at the way they are going to prostitute nowadays. Ní àdúgbò tí èmi wà. Even in my own area. Tẹ bá rí bí wọ́n ṣe initiate àwọn ọ̀dọ́ ní àkókò yìí. If you see the way they are initiating young people. Ó léwu lọ́pọ̀lọpọ̀. Very dangerous. Ẹ̀yin ọmọ Ọlọ́run. Children of God. Mo fẹ́ kí àwọn ọ̀dọ́ kí wọ́n gbọ́ mi lónìí. I want the young people to listen. Ìwé mímọ́ sí 2 Corinthians 6 verse 14 to 17. I want the youth listening to me around the world. Open to the book of 2 Corinthians chapter 6. Verse 14 to 17. 14 to 17. Ká gbọ́ ohun tí Olúwa ní fún wa tó ní fáwọn ọ̀dọ́ ní àkókò And yìí. listen to what God is have for the youth now. 2 Corinthians 6 verse 14 to 17. Ẹ má ṣe fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Nítorí ìdàpọ̀ kíni òdodo ní pẹ̀lú àìṣòdodo. Ìdàpọ̀ kíni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn. Ìrẹ́pọ̀ kíni Kristi sì ní pẹ̀lú Bélíálì. Tàbí òpin wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́. 16. Ìrẹ́pọ̀ kíni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà. Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti wí pé èmi yóò gbé inú wọn
èmi yóò sì máa rìn nínú wọn èmi yóò sì jẹ́ ọlọ́run wọn wọn ó sì jẹ́ ènìyàn mi. ẹsẹ̀ tó kẹ́yìn nítorí náà Aha. ẹ jáde kúrò ẹ láàrin jáde kúrò wọn láàrin wọn. Come out among them all kí ẹ sì ya ara yín kẹsì sọ́tọ̀ yára yín sọ́tọ̀ and separate yourselves, ní olúwa wí ní Olúwa wí. says the kí Lord. ẹ má ṣe fi ọwọ́ kan ohun àìmọ́ ẹ má ṣe kọ fọwọ́ kan ohun àìmọ́ kan. Never lay hand on any unclean thing, èmi yóò sì gbà yín. èmi ó sì gbà yín. then I will deliver you all. ẹ̀yin ọmọ Ọlọ́run, Children of God, Bíbélì wípé the Bible says, ìsopọ̀ wo ló wà láàrin tẹ́ḿpìlì Ọlọ́run pẹ̀lú òrìṣà? what relationship is between the temple of God and idol? Ọlọ́run fúnra ara rẹ̀ God himself, ó kórìíra àwọn tó ń bọ òrìṣà. that hates people that worship idols, ó ní Ọlọ́run owú ni mí tí mò ń jowú. that I'm a God of jealous. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, According to the children of God, kò dáa kí ká máa bá wa nínú pé ká máa ṣe ìbọ̀rìṣà. and it's good and bad that they see us inside idol ṣé worship. ẹ mọ̀ wípé tẹ́ḿpìlì Ọlọ́run ni àwa ń ṣe ni? But no, you know that we are the temple of God. Tẹ́ḿpìlì Ọlọ́run ibẹ̀ ni Ọlọ́run ń gbé. Tẹ́ḿpìlì wa ara wa báyìí ibẹ̀ ni Ọlọ́run ń gbé. Our body being the temple, that is where God dwells. ó ṣe ni láàánú tẹ́ḿpìlì yẹn náà làwa ń lò fún àwọn ìwà ibi. It's a quite pity that the same temple that we call the temple of God, we use it for an evil act. ẹ wo gbogbo àwọn ìwà ipá àti ìwà ibi tó wà láwọn àwọn ọ̀dọ́ lónìí. Look at different kind of attitude and character that is hand of the láì mọ̀ pé young wọ́n ń people. ba tẹ́ḿpìlì Ọlọ́run Or jẹ́. not knowing that they are destroying the temple of God. nítorí ìdí èyí Because of this reason, Bíbélì ẹ má ṣe darapọ̀ pọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́. that the Bible say that don't fellowship with unbeliever. ẹ gbọ́dọ̀ yára yín sọ́tọ̀ ní Olúwa wí. You must separate yourself, says the Lord. ẹ má ṣe fọkàn ohun àìmọ́ kan. Never touch any unclean things. Olúwa ní òun á sì tẹ́wọ́ gbà yín. And the Lord said he will accept you. Jésù nìkan ni ó lè gbanilà. Jesus is the only person that can save. ẹnikẹ́ni ò lè wá sọ́dọ̀ bàbá bí kò ṣe nípa ẹ̀ṣẹ̀ Jésù. No one come to the Father except through Jesus. nítorí ìdí èyí Bíbélì wípé Because of this reason, the Bible says Matthew 11 verse 23 to 30. in the book of Matthew 11, ó ní ẹ wá sọ́dọ̀ mi that come unto me, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ all you that labor and tí a heavy dẹrù laden, wọlé lórí and heavenly laden, tá a dẹrù ẹrù wọlé lórí. that heavenly laden. ó ní èmi ó sì fi ìsinmi fún He ọkùnrin. said, I shall give you rest. ẹ̀yin ọmọ Ọlọ́run Children of God, níbikíbi tẹ́ bá wà ẹ̀yin ọ̀dọ́ wherever you are, the young àti and ẹ̀yin the tẹ́ ń old, gbọ́ mi lóhùn òní. and those who listen to me, ẹ bẹ̀ sí máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ báyìí. begin to ask for the forgiveness of sin. ẹ bẹ̀ sí máa ṣe fún Ọlọ́run pé Olúwa ẹ ṣàánú mi. Say, oh Lord, have mercy on me. ẹ bẹ̀ sí máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ àti àánú Ọlọ́run. Ask for the forgiveness of sins and the mercy of ó yẹ máa God. gbàdúrà ẹ lọ máa gbàdúrà Oh ẹ yeah, lọ. begin to pray. ẹ máa gbàdúrà ẹ lọ. Pray, pray. ẹ sọ fún Ọlọ́run Tell the Lord pé Olúwa mi ò ní padà sí ẹ̀ṣẹ̀ mọ́. that, oh Lord, never go back to my sin. Olúwa ẹ ṣàánú fún mi. ẹ bẹ̀ sí máa gbàdúrà ẹ. Begin to pray. Olúwa gbogbo ẹ̀ṣẹ̀ tí mo ti ṣẹ̀ Olúwa ẹ gbà kúrò lọ́wọ́ mi. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. gbogbo ọ̀dọ́ tó ń gbọ́ mi ní òru òní All youths listening to me tonight, ẹ ṣàmì sí àdúrà yìí. you better say amen to this prayer. mo gbàdúrà wípé I prayed gbogbo ayé àwọn ọ̀dọ́ tí ó ti bàjẹ́ ní àkókò yìí. that the life of youth that have already been destroyed at this moment, Olú ẹ tún ayé wọn ṣe lẹ́ẹ̀kan sí. oh Lord, restore their life back one more time. ọkọ tó ti wọnú ẹgbẹ́ ìmùlẹ̀ lọ àti ẹgbẹ́kẹ́gbẹ́ lọ àti ìwàkiwà lọ. For those who have entered into cults or one covenant or the Olú ẹ other, gbà wọ́n ní òru òní lórúkọ Jésù. oh Lord, save them totally tonight in the name of Jesus. àánú ni mo béèrè lórí àwọn ọ̀dọ́. I ask for mercy over the youths. Olúwa ẹ dìde àánú lórí àwọn ọ̀dọ́ lórúkọ Jésù. Oh Lord, arise for mercy over the youth in the name of Jesus. Oníwọ̀ yóò tẹ̀wọ́ gbà wọn bó tún kí ó rí. You say you shall accept them no matter any wọ́n circumstance. ti wá sọ́dọ̀ ẹ lónìí Olódùmarè. Almighty, they have come before you today. gbanigbani. You are the Savior. You are the ó Savior. yẹ tẹ́wọ́ gbà wọ́n lórúkọ Jésù. Accept them in the name of Jesus. wọ́n ti tẹ́wọ́ wọ́n ti ṣetán láti tẹ̀lé Jésù. They have decided to follow Jesus. Jésù ẹ tẹ́wọ́ gbà wọ́n. Jesus, accept them all.
ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Glory to your name in higher. hallelujah. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. amen. Praise the Lord. Ẹ̀yin Olúwa lógo. hallelujah. A fẹ́ wọ ìsọjí lọ báyìí. We want to enter into revival. Ṣùgbọ́n ká tó wọ inú ìsọjí lọ. But before we go into revival, Bíbélì wípé nínú ìwé Jòhánù orí kẹwàá ẹsẹ̀ kẹwàá. the Bible says in the book of John 10:10 Ó lọ olè kì í wá láti jí, láti pa àti láti parun. that the thief come to steal, to kill and to destroy. Nǹkan mẹ́ta ni òkùnkùn máa ń bàjẹ́ nínú ayé ènìyàn. 3 things that darkness destroy in the life of man. Àkọ́kọ́, Firstly, wọ́n máa jí àyànmọ́. they will steal destinies. Wọ́n máa pa àyànmọ́. They will kill destinies Wọ́n máa pa àyànmọ́ run. and they want to destroy it totally. Mo gbàdúrà fún ẹ̀kan tó ń gbọ́ mi lóru. And I pray for someone listening to me Mo tonight. gbàgbọ́ tó ti jí àyànmọ́ ẹ. Every power that stolen your destiny. Ọ̀run kò dá padà dá padà dá padà. Every return it back, return it back. Mo gbàgbọ́ tó ti pa ẹ́ ní àyànmọ́ pátápátá. Every power that destroy your Tí kò lè destiny, dìde mọ́. that can never Mo rise. pa láṣẹ lórúkọ Jésù. I decree in the name of Jesus. Dìde lórúkọ Jésù. Rise in the name of Jesus. Àyànmọ́ tó ti parun láti ọjọ́ ti pẹ́. Every destiny be destroyed for a long Mo time sọ ago. gbólóhùn ọ̀rọ̀ àṣẹ jáde. I say a word of authority Ó yá now. ìwọ ògo ìtọ́ ti parun yìí. You that destroy glory. Dìde. Ẹ̀yin ọmọ Ọlọ́run nítorí dé la gbọ́dọ̀ gbógun ti àwọn agbára kan ní òru òní. Children of God, because of reason, we have to stand and wage war against some power Bá ṣe tonight. pé abiyamọ ẹ ní tòótọ́ abiyamọ ni ẹ́. If truly you are a real mother, Grandpa àti grandma. you that Ẹ grandparents, jọ̀ọ́ ẹ bá wa rìnrìn àjò ẹ̀mí. please embark us in this spiritual journey. Nítorí pé ìrìn àjò yìí á lágbára díẹ̀. Because this journey shall be more Ó powerful. tó gẹ́ ó tó gẹ́ ó tó gẹ́. Enough, enough, enough. Ibi tó ti bàjẹ́ nínú ìrìn àjò àwọn ọ̀dọ́ ó tó gẹ́ o. Enough of those destruction in the life of the youth. Ẹ̀yin abiyamọ lẹ́ẹ̀kan sí àti ẹ̀yin grandpa gan ẹ múra o. I say parents and grandpa prepared. Thank you Father. O ṣeun baba. Ẹ jọ̀wọ́ Please, ẹ dárúkọ àwọn ọmọ yín o ẹ̀yin abiyamọ. parents, please make Àtàwọn sure, grandpa àti grandma ẹ dárúkọ àwọn ọmọ yín. and grandma make sure that you mention your Ẹ ká wọ nínú children and orin grandpa. ìsọjí lọ báyìí. Let us enter into this spiritual song. Thank you Father. O ṣeun baba. Only you will I praise. Only you will I praise. I have no other God. Only you will I praise. Jehovah. Only you will I praise. I have no other God. Only you will I praise. Jehovah. Only you will I praise. I have no other God. Only you will I praise. Jehovah. Only you will I praise. I have no other God. I will never worship. My Maker, I will never worship. my Maker, I will never worship. my Maker, my Maker, Never worship. my Maker, Never worship. my I will never worship. my Maker, my Maker. Àti fẹ́ bẹ̀rẹ̀ àdúrà náà nìyẹn. You want to start prayer right? Gẹ́gẹ́ bí mo yẹ máa ń sọ fún ẹ. Like I used to tell you, Máa rọ̀ṣì láti gba àwọn àdúrà yìí. don't rush. Pray this prayer. Ní sísẹ̀ntẹ̀lé. Follow one step after the Gbàdúrà ilé other. kò pause. Gbàdúrà ilé kò pause. Once you listen to one prayer point, pause Nítorí pé it. ẹ̀mí Pray máa very fẹ́ well. bẹ́ẹ̀ sọ̀rọ̀ dáadáa lórí àwọn kókó àdúrà. Because the kọ̀ọ̀kan. Holy Spirit want to talk to you on. Gbé ọwọ́ ọ̀tún sókè ní kíákíá. Raise up your right Pé hand. iná ọlọ́lẹ̀ méje want to go. Call the fire of God once, 7 times. Want to go? iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run, iná Ọlọ́run. Dojúkọ gbogbo àwọn agbára tó wà ní ọ̀run kejì. Wage war against every power and principality. Bẹ́ẹ̀ ni The second- Samson mo fẹ́ gbàdúrà ẹ̀. That I Olúwafẹ́mi Mo fẹ́ want to bẹ̀rẹ̀ pray. àdúrà yìí. I want to start prayer now. Ẹ lànà lórúkọ Jésù. Catch fire in the name of Àdúrà. Jesus. ní Pray. orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo agbára àti ẹ̀mí tó bẹ ní ọ̀run ìkejì lórúkọ Jésù Jésù fẹ́ gbàdúrà lórí Jésù Olúwa. In Jesus' name, our Lord. Àṣẹ pé gbogbo èmèrè àti àjẹ́ tó wà láyìíká àti àgbègbè mi. Now decree that every familiar and principality around Tí ó fẹ́ environment, díwọ́ àdúrà mi ní òru òní. they want to hinder my prayer tonight. Iná Catch fire. àdúrà. Pray. orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo àjẹ́ àti
ẹlẹ́yẹ àti emèrè tó wà láyìíká àti agbègbè mi ó fẹ́ dí àdúrà mi lọ́wọ́ lóru èyí ó yá gbiná jóná gbiná jóná gbiná lórúkọ Jésù. sọ fún Ọlọ́run Tell the Lord. pé Olúwa ní òru òní Oh Lord, tonight, jẹ́ kí ọfà àdúrà mi lọ síbi tí mo bá rán. let the arrow of my prayer go to where I ask him to go. àdúrà dà. Pray. Lórúkọ Jésù ẹ̀mí mímọ́ o Olúwa ní òru èní jẹ́ kí ọfà àdúrà mi kó lọ síbi tí mo bá rán lórúkọ Jésù. Olúwa jẹ́ kí àdúrà mi kó lọ. In Jesus' name, my Lord. tó bá ṣe pé lóòótọ́ abiyamọ ni ẹ́. If truly you are a real parent, jọ fi gbogbo ohun tó bá ṣe sílẹ̀ lákòókò yìí. leave everything you are doing right now. ẹ̀yin ọ̀dọ́ The youth, ẹ gbọ́ mi lóru òní. listen to me tonight. ẹ sọ àmùràdúrà yín. You kíkankíkan. better tie the girdle of your prayer now. nítorí pé òru òní ò ń ṣe òru eré. Because tonight is not a night of play. àdúrà kọ́kọ́ lélẹ̀ faraya. This is the first prayer point. Tear yourself apart. pariwo lọ́wọ́ rẹ ọ̀dọ́ tó bá ń gbọ́ mi. Youth, listen to me. Shout from the bottom of gbogbo your heart. májèmú òkùnkùn Every covenant of darkness tí ó ṣe lòdì sí ayé mi àti ògo mi. against my life and my glory, ẹ̀jẹ̀ Jésù kó fọ́ májèmú náà. Lord of Jesus, break that covenant. àdúrà. Lórúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo májẹ̀mú òkùnkùn tó ṣe lòdì sí òkú àti àyànmọ́ mi. ẹ̀jẹ̀ Jésù fọ́ ẹ̀jẹ̀ Jésù fọ́ ẹ̀jẹ̀ Jésù fọ́ ẹ̀jẹ̀ Jésù fọ́ ẹ̀jẹ̀ Jésù fọ́. In Jesus' name, my Lord. ẹ̀mí èèyàn ọmọ aláyànmọ́ ẹ má fàdúrà ìṣe bá dúrà ìṣe lọ. I say, destiny children, you better don't pray with this prayer nítorí ọjọ́ ọ̀la yín. because of your tomorrow. gbogbo agbára tó pinnu láti pa mí ní àkókò tí ògo àti àyànmọ́ mi bá bẹ̀rẹ̀. Every part that have determined to kill me, by the time my glory and destiny started shining, nígbà tó gbọ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ń bú jáde nípa ọmọ tí mo sọ fún ẹ yẹn nípa Tolúlọpẹ́. by the time your glory started bursting out like Tolulope O. pariwo Shout! gbogbo agbára tó pinnu Every part that determines láti pa mí ní àkókò tí ògo àti àyànmọ́ mi bá bẹ̀rẹ̀. to kill me by the time my glory started shining. àdúrà. Pray! Lórúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo agbára tó ṣe pinnu láti pa mí nígbà tí òkú àti àyànmọ́ mi bá agbára tó gbiná dànù. In Jesus' name, my Lord. ọ̀dọ́ 200 yóò fi bínú gbàdúrà yìí. 200 young people will use anger. tí Pray this gbogbo prayer. agbára tí o bá ní láti gbàdúrà yìí. Use every strength in you to pray this prayer. gbogbo ọfà ikú òjijì Every arrow of sudden death lórí ayé mi tó ń dúró de ọjọ́ àti jíṣẹ́. over my life, waiting for his accomplishment in me. eliabiaka adabiasada ripia mayakapoli satalia. gbiná. Burn! àdúrà. Pray! Lórúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo ọfà ikú òjijì lórí ayé mi tó ń dúró di ọjọ́ àti ṣiṣẹ́ yóò lọ́yọ̀ In Jesus' something name. is happening. ibi báyìí ń gbóná. Ẹgbọ́n, here is hot. iná Ọlọ́run ń jó iná Ọlọ́run ń jó. The fire of God is burning out now. abiyamọ tòótọ́ faraya. True prayer, tear yourself apart. gbáradì láti gbàdúrà You yìí. better prepare to pray this prayer. gbogbo májẹ̀mú. Every ó covenant, ní abiyamọ ọ̀rọ̀ yìí kàn ẹ́ o. parent, it concerns you now. gbogbo májẹ̀mú òkùnkùn. Every covenant of tí ó darkness lòdì lórí ọmọ mi. against my children. pé ẹ̀jẹ̀ Jésù Kristi lẹ́ẹ̀méje. Call the blood of Jesus 7 times. ẹ̀jẹ̀ kó fọ́ májẹ̀mú yẹn dànù. Lord of God, break that covenant. lórúkọ Jésù ẹ̀mí mímọ́ o gbogbo májẹ̀mú òkùnkùn lórí èmi àti ọmọ mi ẹ̀jẹ̀ Jésù fọ́dànù ẹ̀jẹ̀ Jésù fọ́dànù ẹ̀jẹ̀ Jésù fọ́dànù ẹ̀jẹ̀ Jésù fọ́dànù ẹ̀jẹ̀ Jésù fọ́dànù. Jesus' name. èmi ọmọ nítòótọ́ ni mo sọ o. I'm saying a true kò ṣe parent, abiyamọ ṣá. not mere parent. abiyamọ tòótọ́ sọ gbólóhùn ọ̀rọ̀ ilé méje. A true parent, say this word 7 times. olúwa Oh Lord, má jẹ́ ṣàṣedànù lórí ọmọ. I shall never labor in vain over ó my yẹ children. sọ́lẹ̀ méje lórúkọ Jésù. Say it 7 times. lórúkọ Jésù ẹ̀mí mímọ́ olúwa má jẹ́ ṣàṣedànù lórí ọmọ mi olúwa má jẹ́ ṣàṣedànù lórí ọmọ mi olúwa má jẹ́ ṣàṣedànù lórí ọmọ mi Jésù má jẹ́ ṣàṣedànù lórí ọmọ mi. In
Jesus' Bí name. àwọn wàá tún sọ gbólóhùn ọ̀rọ̀ ní 21 times. Let the real parents say this word 21 times. Àbí àwọn ọmọ oníwà sọ gbólóhùn ọ̀rọ̀ ní 21 times. I said parents say this word 21 times. Ní ọjọ́ ayọ̀ tàbí ọjọ́ ayẹyẹ ọmọ mi, The day of joy and celebration of my children. a ò ní wá mi tì. I shall never be Sọ missing. 21 times. Say it 21. Àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ Olúwa ní ọjọ́ ayọ̀ àti ní ọjọ́ ayẹyẹ àwọn ọmọ mi bí ò ní dẹni àwátì bí ò ní wá mi tì bí ò ní dẹni àwátì bí ò ní wá mi tì bí ò ní dẹni àwátì bí ò ní wá mi àwátì bí ò ní wá mi tì bí ò ní dẹni àwátì Jésù lórúkọ Olúwa. In Jesus' Àbí name. àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ yìí lóru òní tó ń gbàdúrà yìí lóru òní. Hey, parents, listen to me. Pray this prayer point tonight. Ṣàmì sí àdúrà yìí. You better say amen to this prayer. Ní ọjọ́ ayẹyẹ tàbí ọjọ́ ìṣelógo ọmọ rẹ. In the day of celebration and the day of joy of your A ò children, ní dìde fún ẹ ní ìṣẹ́jú kan. they will never stand for you for 1 minute. Say amen. Ní ọjọ́ ayẹyẹ tàbí ọjọ́ ìṣelógo ọmọ rẹ, wọn ò ní dìde fún ẹ ní ìṣẹ́jú kan lórúkọ Jésù. In the day of celebration and joy of your children, they shall never stand for you 1 minute. In the name of Jesus. Àbí mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa. I prophesy in the name of the Lord. Ọ̀rọ̀ jáde àṣẹ tẹ̀lé. What come authority follow? Ní òru òní. Tonight, Ibala asa aboliabu asa talia. Aripiamasu atalia basa. Abẹ́mọ̀túbá lè rí àmì ṣe. parents can say amen. O ní ṣiṣẹ́ fún ẹlòmíì láti jẹ. You shall never labor for another man to eat. Ẹlòmíì ò ní jẹ iṣẹ́ ọwọ́ rẹ. Nobody will eat the fruit of your labor. O lè ṣàmì ní ẹlòmíì ò ní jẹ iṣẹ́ ọwọ́ rẹ. You cannot say amen. Nobody will eat the fruit of your labor. Abiyamọ grandpa grandma ẹjọ́ ẹ má sùn nínú àdúrà yìí. Parents, grandparents, don't sleep beside this Ó prayer. léwu láti sùn ní àkókò yìí. It is dangerous for you to sleep in this prayer time. Ẹlẹ́bíàkà abasa atabiali aba. Grandpa grandma ẹ pàdúrà yìí. Grandparents, pray these prayers. Ẹ má ṣe jẹ́ kó rẹ̀ yín ní àkókò yìí. Don't be tired at this moment. Ẹ sọ gbólóhùn ọ̀rọ̀ ètò lágbára yìí. Say this word with power. Ẹ sọ àdúrà yìí sínú ayé yín. Utter this prayer inside your life. Pé kẹ́ tó fi ayé sílẹ̀. That before you leave this life, Màá rí ọmọ àti àrọ́mọdọ́mọ mi ní orúkọ Jésù. that I will see my children in Sọ́ọ́lẹ̀ méjì àdúrà. my seventh prayer. orúkọ Jésù ẹ̀mí mímọ́ Olúwa kí Ayé, ayé, ayé sílẹ̀ kí ayé ayé sílẹ̀. àti ọmọ mi àti Màrí ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi, ọmọ mi lórúkọ Jésù. Olúwa wa. In Jesus' Ọmọ name. aláyànmọ́dà tó ń gbọ́ mi. Where are the destiny children listen to me? Fọ́nrẹ́yà nínú àdúrà yìí. Share yourself apart. Gbogbo ẹkún ẹ̀sín Every shameless cry. tí a ti parí nínú ìjọba òkùnkùn lòdì sí ayé mi àti ògo mi. Yes, fatherless in the kingdom of darkness Ní against my good and orúkọ destiny. Jésù. In the name of Mo Jesus. dáná sun iṣẹ́ òkùnkùn lórúkọ I Jésù. put the work of darkness. Àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ Olúwa gbogbo ẹ̀kọ́ ẹ̀sìn èyí tí a ti parí nínú ìjọba òkùnkùn lòdì sí ayé mi àti ògo mi lórúkọ Jésù gbiná gbiná lórúkọ Jésù. Jesus name. Ọlọ́run ṣiṣẹ́ agbára lóru. God is doing mighty work Àwọn tonight. ògo kan ti padà sí tó ti wá. Some glory are being restored back Àwọn to kan ti their ń gba ògo position. wọn padà. Some are receiving their glory. And power is changing instantly. Agbára ti sin parọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Something is happening here tonight. Mo ní òkòkò ṣẹlẹ̀ ní ẹ̀ṣẹ̀ Ohun tó ń lẹ́yìn. ṣẹlẹ̀ lóru òní. Something is happening Ó tonight. yẹ ẹ̀yin ọ̀dọ́ ẹ rí àmì ṣe. Youth, you better say Ẹ it. gba ògo yín padà, ẹ gba ògo yín padà. Receive your glory back. Ẹ̀mí Ọlọ́run ní àṣálẹ́ yìí. The spirit of God is moving tonight Ó ń rìn nínú omi òkun. and is working upon waters. Agbára Ọlọ́run ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ The báyìí. power of God is working right Mo now. kí gbogbo ọ̀dọ́ pé kú oríire ní I òwò. congratulate every youth Nítorí tonight agbára ti ń pààrọ̀ ọwọ́. because the power is changing hand. Pariwo àdúrà yìí. Shout this prayer. Gbogbo ogun àṣìṣe Every battle of mistake and error tí ó máa mú ogun jà mí nísìn àti lọ́jọ́ iwájú. that will bring battle into my life now and Ní future. orúkọ Jésù. In the name of Jesus. Lánà jáde. Come out by fire. Pray. orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ogun àṣìṣe tó máa mú ogun jà mí nísìn tàbí ní ọjọ́ iwájú mi lórúkọ Jésù lọ́la gbiná jáde Jésù Olúwa. In
Jesus' name, my Lord. ọ̀dọ́ tó bá ń gbọ́ mi jọ sọ gbólóhùn ọ̀rọ̀ yìí. You that listen to me better utter this wàá word with sọ ní authority. 21 times. Say it 21 times. ewé ògo mi ò ní rẹ̀ dànù. The leaf of my glory shall not go ó yẹ wither. sọ 21 times. Say it 21 times. àdúrà. Pray. Ayérayé o. Ewé ògo mi ò ní rẹ̀ dànù. lórúkọ Jésù ewé ògo mi ò ní rẹ̀ dànù. lórúkọ Jésù ewé ògo mi ò ní rẹ̀ dànù. In Jesus' name, my Lord. abiyamọ nítòótọ́ wàá sọ gbólóhùn ọ̀rọ̀ yìí 21 times. A true parent will say this word 21 times. iná ọmọ ò ní jó mi. That the fire of children ní shall ayé never tí mo come. wà iná ọmọ ò ní jó mi. This life I call the ó yẹ àdúrà. lórúkọ Jésù olúwa ní ayé tí mo wá iná ọmọ ò ní jó mi. lórúkọ Jésù iná ọmọ ò ní jó mi. nínú ayé tí mo wá iná ọmọ ò ní jó mi. iná ọmọ ò ní jó mi. iná ọmọ ò ní jó mi. láyé tí mo wá iná ọmọ ò ní jó mi. lórúkọ Jésù iná ọmọ ò ní jó mi. iná ọmọ ò ní jésù jó mi. olúwa. In Jesus' name, my Lord. amen. abiyamọ Parents, ọ̀rọ̀ tún kún ẹ ò faraya o. there's a word for you. Tear yourself apart. gbogbo agbára ti ẹ̀mí Every spirit and power aṣẹ́sílẹ̀ má dúró jẹ́. that you will walk and never eat out of it. ebakadalaba so toli abakabolia. agbára ti ẹ̀mí aṣẹ́sílẹ̀ má dúró jẹ́. Every spirit and power that say I will labor, I will not eat out mo of it. pàṣẹ lórúkọ jésù. I decree in the name of Jesus. ìwọ agbára ti ẹ̀mí búburú yìí. You that wicked spirit and power. iná. lórúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo agbára àti ẹ̀mí ló ṣiṣẹ́ mẹ́kúrò jẹ́ In Jesus' name, my Lord. ẹ jọ ẹ̀yin grandpa and grandma ẹ máa finá sàdúrà ẹ náà máa pẹ̀lú àdúrà yìí o. Please. ẹ má fàdúrà ṣeré o. Our girl parents, put more fire inside this prayer. pariwo Shout. gbogbo èpè àṣìṣe ìrandíran Every spell of mistake and error of my ancestors tó ní ẹ̀mí ló kàn láti gbọ́mọ àti ọmọọmọ sí. that say I'm the next person Hey. to bury my children and my grandchildren. eli kapala eléyìí ò ṣe ìpín mi. This one will never be my ní portion. orúkọ jésù kò ní í ṣe. In the name of Jesus, you will not come to pass. lẹ́mẹ̀ padà. Catch fire. àdúrà. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo ẹgbẹ́ àṣìṣe ìrandíran tó ní èmi ló kàn láti gbọ́mọ àtọmọmọ mi. ìrọ̀lẹ́ pa. òjì ṣe ìpínlẹ̀ lọ́nà jìnnà jọ̀nà gbẹ̀dà lọ́nà gbẹ̀dà jìnnà gbẹ̀dà lọ́nà gbẹ̀dà jésù jìnnà gbẹ̀dà. In Jesus' name. àbíyàwó gbọ́ kò dẹ̀ gbọ́ mi yéye kéèké ní òru òní. Parents, listen and listen good tó to bá me ti ń gba tonight. àwọn àdúrà kan ní díẹ̀díẹ̀ àbí bòńkẹ́lẹ́. If you be praying some prayer quietly, sórí eléyìí mú kẹ́kọ̀ọ́ faraya. this one, set yourself apart. gbogbo májèmú òkùnkùn Every covenant of darkness tó ṣẹ́ lòdì lórí ọmọ láti àkọ́bí títí di àbígbẹ̀yìn. working against my children from firstborn to lastborn. látòrí àkọ́bí ẹ From your firstborn, májèmú òkùnkùn kan ṣiṣẹ́ lórí ayé wọn a títí di covenant àbígbẹ̀yìn. of darkness working upon them till now. òru òní ló máa dìde lórí àwọn ọmọdé wọn yìí ló máa gbàdúrà. Tonight you will stand up and pray for your children. gbogbo májèmú òkùnkùn tó ń ṣiṣẹ́ lòdì Every covenant of darkness working against lórí ọmọ láti orí àkọ́bí títí di àbígbẹ̀yìn. upon my children from firstborn to ní lastborn. orúkọ jésù. In the name of Jesus, ẹ̀jẹ̀ jésù ni mo pè. I call the blood of ó yọ Jesus. fún májèmú yẹn dànù. àdúrà. orúkọ Jésù ẹ̀mí mímọ́ gbogbo májẹ̀mú lórí ọmọ lórí àkọ́bí àti gbígbẹ́ yẹn orúkọ Jésù ẹ̀jẹ̀ Jésù gbọ́dọ̀ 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 ẹ̀jẹ̀ Jésù gbọ́dọ̀. In Jesus' name, I pray. bí ọmọ ṣe ń gbọ́ mi ṣá lóru òní. Parents, are you listening to me tonight? ẹ sọ gbólóhùn ọ̀rọ̀ 21 times. You better say this word 21 times. gbogbo ọmọ mi kọ̀ọ̀kan All my children, one by one, kò ní tàràkà lójú mi wọn ní tàràkà lójú mi. they shall not be useless in my ọmọ days mi of life. kọ̀ọ̀kan látòrí àkọ́bí títí di àbígbẹ̀yìn. From my firstborn to the lastborn, wọn ní tàràkà lójú mi. they will never be useless as me. sọ bẹ́ẹ̀ 21 times. Say that 21 times. ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ olúwa bàbá mi lẹ́yìn kọ̀ọ̀kan Gbogbo ọmọ mi lẹ́yìn kọ̀ọ̀kan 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 mi l
abiyamọ tó ń gbọ́ mi lónìí nínú ọ̀run yìí kò ṣì. I said, parents, listen to me tonight. Let your heaven be open tonight. àdúrà yìí kó máa kan ọ̀run kó máa dán ọ̀run kó máa lọ ọ̀run. Let your prayer kó máa begin lọ ọ̀run lóru to òní. enter. balógun pàṣẹ kò lè dí àdúrà yìí lọ́wọ́ lóru òní. yóò máa lọ sí ìtẹ̀mímọ́ lórúkọ Jésù. Prince of Persia will never hinder your prayer. He shall go to the room of authority in the name of Jesus. pariwo lóhùn rárá ẹ̀yin abiyamọ. Parents, shout from the bottom of your heart. gbogbo èpè àti májẹ̀mú. Every spell and covenant tó ní dandan mo gbọ́dọ̀ fi ojú mi rí bi lórí ọmọ. that say compulsory, I shall see evil over my ní children. orúkọ Jésù kò ní ṣẹ. In the name of Jesus, it will not come to kò dẹ̀ pass. ní wá sí ìmúṣẹ. And it will never come to pass. lánàá padà. Àdúrà. ní orúkọ Jésù nínú ọgbẹ́ àti májàmú lórí dandan mo gbọ́dọ̀ fojú mi rí bí lórí ọmọ mi àti lórí ọmọ mi ní orúkọ Jésù ọ̀yà bínú padà jọ̀lọ̀ padà bínú padà In Jesus' name, Lord. orí pé bí ẹ ṣe ń gbàdúrà yìí. Your head is correct as you pray those ẹ prayers. wo ẹ pàtẹ́wọ́ fúnra yín. Now clap for yourself. ẹ wà nínú ẹ̀mí Be in the spirit tonight. ẹ wà nínú ẹ̀mí wà Now nínú. be in the spirit tonight. pariwo Shout. ẹ̀yin ọmọ ọlọ́yin ọmọ. Destiny children. gbogbo alágbára òkùnkùn ìdílé mi o. Every power of my household darkness. ó ní dandan mo gbọ́dọ̀ fi ògo mi pè tán. That say I shall use my glory as super stories. irọ́ lẹ pa. You are a liar. ní orúkọ Jésù. In the name of Jesus. kò ní ṣẹ. It will not come to kò pass. ní ṣẹ nínú ìpín mi. It will not come to pass in my life. lánàá padà. Before my friend. Àdúrà. Pray. ní orúkọ Jésù nínú gbogbo ẹni alágbára òkùnkùn ìdílé mi o tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo gbọ́dọ̀ fi ògo mi rí bí lórúkọ Jésù lórí wọ́n sí ìmúṣẹ ọ̀yà padà padà lórúkọ Jésù. ọmọ aláyàn ọmọdé. Destiny children. pariwo àdúrà yìí. Shout this prayer. gbogbo aṣọ àbúrò Sátánì. Every rappers of Satan. ẹ̀yin ọmọlógun ẹjọ́ ẹ farayọ nínú àdúrà yìí. Glorious children, tell yourself about gbogbo this. aṣọ àbúrò Sátánì. Every rapper of ó Satan. bo ògo àti àyànmọ́ mi mọ́lẹ̀. Cover my glory and ní destiny. orúkọ Jésù. In the name of Jesus. lánàá jáde kó lára. That's all the money. Àdúrà. ní orúkọ Jésù nínú gbogbo ẹ̀sán àbúrò Sátánì ògo àti àyànmọ́ ayé mi bẹ́ẹ̀. ó ṣe ni láàánú. It is a pity ẹ̀yin ọmọ Ọlọ́run. that children of God, ẹ̀yin abiyamọ. parents, ẹ̀yin grandpa and grandma. grandpa and grandma, ọjọ́ ti lọ. time has gone. ẹ má bínú sí mi. Don't be annoyed with me. kò sákòókò ni. There's no more time. ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Do you know what's going to happen? tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. By next week, màá bẹ̀rẹ̀ níbi tá a parí sí. I will stop. I will start from where we stop. mo ní a máa bẹ̀rẹ̀ níbi tá a parí sí. mo I will promise start, you. I promise you that I will start from lórí iṣẹ́ tá à ń bá láyé náà ni o. concerning this matter. cover your prayer with the blood of Jesus. cover your Ó yá deliverance. ẹ wá rí gbogbo àdúrà àti àyànmọ́ ìbọn náà jẹ́ Jésù. cover your deliverance. cover your deliverance. Ẹ rí túsílẹ̀ ìbọn náà jẹ́ Jésù. affliction will never rise up Ìpọ́njú kì again. yóò di kiri lẹ́ǹkejì. Jésù Olúwa wa. In Jesus' name, my Lord. alágbára Jákọ́bù ìwọ ni mo fi gbogbo ògo fún. The mighty power of Jacob, I give all glory to you. mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún ìrìn àjò ẹ̀mí tí a ti rìn ní òru òní. I thank you for the spiritual journey we're back tonight. àyàn ló gbọ́ pé ẹ tọ̀ mọ́lẹ̀ sí ipa ọ̀nà wa nínú ìrìn àjò yìí. We give glory to you because you put light into our journey. ẹ gbọ́ pé àtiwá lórúkọ Jésù. Accept all our thanks in the name of a dúpẹ́ fún ìrìn àjò àwọn ọ̀dọ́ tí a ti rìn àti àwọn abiyamọ àti grandpa àti grandma. We thank you for the journey of the youth, parents, and grandparents that we're back on. ògo ni fún orúkọ yín lókè ọ̀run. Glory to your name. àdúrà mi ni fún gbogbo ọ̀dọ́ tó ń gbọ́ mi lóru òní. My prayer for the youth listening to me tonight, lẹ́ẹ̀kan sí one more time, ògo ò ní wọ mi lórúkọ Jésù. your glory shall never be sick in the name of jẹ́ ilé tá ti gbé bí rẹ tá ti gbé bí ẹ. every witchcraft of your place tó of ní pé òun death nígbà kí ògo ẹ kó tàn bí òrùn bí òṣùpá. that say he will not allow your glory àrá to kó rise. pa agbára náà kó pa ẹ̀mí náà lórúkọ Jésù. Thunder to kill that power and spirit in the name of Hẹ́rọ́dù lépa ògo Jésù Kristi. Herod pursue against the glory of Jesus. wọ́n nílò láti gbé Jésù lọ sí ilẹ̀ Íjíbítì. Jesus had to be taken down to Egypt. lẹ́yìn ikú Hẹ́rọ́dù náà wá dá padà wá. After death of Herod, he was gbogbo ẹni tó returned. ń tọ́ fà sí àìsíkì rẹ àti ògo rẹ. Anyone firing arrow to your
your stars. ọfà Jésù kó pa ẹni yẹn dànù. Let the arrow of Jesus kill them all. ó lè rí agbára kan tó jẹ́ kí ògùn ẹ̀ kó nísinmi. Is there any power that did not allow your glory to rest? ara kó pa ẹni yẹn dànù lórúkọ Jésù. Also kill that person that abiyamọ nítòótọ́ ẹ ṣàmì àdúrà yìí. I'm talking to true parents. Say amen. ó ò ní sunkún lórí ọmọ rẹ yẹn. You will never cry over your children. ọmọ rẹ tó ń gòkè yìí tí mò ń rí nínú ẹ̀mí. This your child climbing higher in the spirit. èṣù àti ọ̀tá ò ní pa ọmọ ẹ lójú o. Devil and enemy shall not kill it in your heart. mo ní gbogbo agbára tó ń plan láti gbẹ̀mí ọmọ yẹn lójijì. Power planning to kill your child suddenly. àrà kó pagbára ẹ̀ dànù lórúkọ Jésù. Thunder should kill that power in the name of Jesus. ní gbogbo ìrìn àjò ẹ láyé. In your journey in ó ní life, mọ sàárè ọmọ lórúkọ Jésù. you shall never know the gravity of your children. mo ní tòótọ́ tó ń gbọ́ mi ò ṣàmì sàdúrà A yìí. true parent listening to me, say amen to mo this ní prayer. gbogbo ìrìn àjò ẹ ò ní mọ sàárè ọmọ lórúkọ Jésù. All your journey in life shall never know the gravity of your children. ògo ni forúkọ yín lókè ọ̀run. Glory to your name in night. Hallelujah. o ti gbọ́ àdúrà tó kò ti ṣiṣẹ́ agbára. Because you have answered our prayer. Thank you, Lord. títóbi lorúkọ rẹ. Mighty is your name. gbogbo ògo àtọ́lá la dá padà sọ́dọ̀. Return glory back to you. ògo ni forúkọ yín Glory lókè to your ọ̀run. name in night. Jésù Olúwa wa. In Jesus' name, our Lord. Amen. ẹ jọ̀ọ́ ẹ share program yìí wà very very important. Please share this prayer around. Can we share the grace in the Lórí fellowship? ọ̀fẹ́ lápapọ̀. Want to go. The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. 7 big hallelujah. I want to go. Hallelujah! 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 Hallelujah!